orí fún ọrẹ tí ń bẹ lálákejì. Bí mo fẹ́ gbẹgbẹ̀rún àwọn kí o. Bí mo fẹ́ gbẹgbẹ̀rún àwọn kí o. Ọba mímọ́ ẹlágbára ìpọ̀jù bá ń lọ níbi gíga. Ọlọ́run o. Ojúmọ́ mọ́ oúnjẹ ìyìn ni mo sè bẹ́ẹ̀ ni mo sì bọ́ bá wá. Mo dá àfihàn ẹ̀mí mímọ́. Orin mímọ́ mímọ́ tí mo gbọ́ sétí ló gbé mi yọ síwájú Olúwa. Òkè tí mo gbójú sí. Mo rí ìmọ́lẹ̀ ńlá tó ń taṣọ funfun nẹ́nẹ́ tó ṣẹ́yọ nínú agbára. Mo rádé iná. Mo rán idà. Mo rí funfun bí àgbà òwú. Mo rí bàtà idẹ tí ń kọ yẹrẹyẹrẹ. Àmì tí mo rí kọjá àmì lásán. Mo wọlé pé Èdùmàrè. Àpẹẹrẹ tí mo rí àpẹẹrẹ ìyanu ni ó lágbára ojú méjì lọ. Ìgbà yìí ni mo mọ̀ pé a ti kúrò nínú ara. A ti wà nínú ẹ̀mí. Orí òkè mímọ́ la dé. Ohun gbogbo tí mo gbọ́ sétí orin mímọ́ mímọ́ ni. Bàbá mímọ́, Ọlọ́run àgbáyé, aṣíwájú ogun, alọ̀dẹ̀dẹ̀ ọ̀rọ̀, afúnimásìrègùn, aláàfin àjọbọ, onítẹ̀ àánú, oníbùgbé ògo, alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, ẹni àwòrí tí wò wá, olórí aríran, ọ̀gbàgbà ntirigbá, ọ̀gbàgbà ntirigbà, ọ̀gbàgbà tí ń gbẹ lẹ́sẹ̀, ọba aláyé lọ́run, ọba lòkè nílẹ̀, ọba mànámòní, ọba mònímọ́lá, awọ̀túnwò, ó bẹ lọ́tún, awòsìwò, ó wà lósì, awòwájú, ó lọ wájú rẹ bí ogun, ọba akẹ́rẹ́ káyé, ọ̀kúndẹ̀dẹ̀ tẹ́rùtẹ́rù, darídarí ayé, olùdarí ọ̀run, òrìkàgbéra ẹnìjà, ó pàṣẹ fọ́jọ́, ọjọ́ yí bí ọwọ́ agogo, ó sọ̀rọ̀ rọ̀ dẹ̀dẹ̀, ó solé ayé, ilé ayé ò jábọ́, ó so sánmà ò fàyà, ọba tó tẹ̀lé ẹlẹ̀ bí ẹni ń tẹ́ni, ọba tó ṣe gégélé, kòtòkò, òkèlè tí àrùn tí ń ká ayáyà bí òkè ńlá, ọba tí kú ò lè pa, ẹni àìsàn ò lè kọlù, alágbádá ogun, ó ṣàkóso ọ̀run, ó lógun oṣópa, ó lógun èṣùgbọ́lẹ̀, ayé gbórúkọ rẹ̀, ayé pa dọ́dọ́, ọ̀run gbóhùn rẹ̀, ọ̀run gbọ́ jìnnìjìnnì. Ọlọ́run mi, ìyanu ìyádò, akákàtìríkà, akàkàtìríkà, onígbẹ̀dú gbogbo, alùdẹ̀mùdẹ̀mù, wòmí, olórí aríran, ojújọ́ ọlọ́rẹ̀, ìgòjìgòjìgún, aláìnípẹ̀kún, arábìnrin gbogbo, níbẹ̀ lọ́dẹ ọ̀run, alùgbàgbà àgbà, abalẹ̀ abẹ́lẹ̀, abòkè, agbára àrọ́kù, òbòmùbòmùbòmù, òbòmù títí ayé, òbòmù títí ọ̀run, òun nìkan, aláyé alọ̀run, òun nìkan, alọ̀run gbàsẹ̀, ọba tí ń gbani ní, ọba tí ń gbani ní, ọba tí ń rí ní, ọba tí ń sọ́ni ní, ọba tí ń kọ́ni ní, ọba tí ń yé ní, alágbàbí àwa, olùdílẹ̀sẹ̀, òun lákàṣẹ, ẹ̀ka òdodo, balógun ìjàgbá, ọlọ́run mi, olùpìrìmù, aláàfin ọ̀run, ààrẹ ọ̀run àgbà. Now let's take this song together. How excellent is your name.